èrò tí roko tí rodò ẹ dúró náà o. nítorí ọmọ láti sọyọ mi lónìí. Kazeem ọmọ Bákàrè wọn mọ̀ ń ké sí lọ́wọ́ o. tú bàbá ikọ̀ tí sọ́ńbẹ́ nílé ni àbọ̀ ti ròde. mọ̀ pé bàbá ń bẹ nílé o. máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ọmọ gbóhùn ẹ̀rù mi. torí ní gangan lọ́jọ́ bí rẹ̀ gangan ọjọ́ tàbí ọwọ́ ẹ̀mí. ọjọ́ ta kí mọ̀mọ́ pé wọ́n o. ọjọ́ ta kí bàbá kú ọwọ́ lómi. ó ti wá sọdún èyí náà o. ó wá nífẹ̀ẹ́ sáàsì mọ́ lásán bàmí alára. ìragúnnugún kankan ò kí kú lé o. ó ní báwọn nájà wàràwàrà láyé ń bí tọ́ wa. ó ní ẹ̀rìn fẹsẹ̀ sí o. ẹni ẹlẹ́ni onígbàsè rẹ̀ ṣe. mo lọ́mọ aráyé kan wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. mo pẹ́ porogodo ayé o wá nílùú fún ìjó. ọdọọdún la arórógbó. ọdọọdún la àwùsà. ọdọọdún ní kèrèwé so. ọdọọdún la ọmọ rí ọ. òní pààyè o. láti Olódùmarè tọ́dá gbogbo wa. ó máa nìṣó nílé o. nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ìwọ lọmọ olómù la pẹ̀lú o. ọmọ ọlọ́lá ńlá gògó o. àsìgbà tí bẹ́ẹ̀ lọ́nà tó mú. èmi sìn ọ́ kí wọ́n sì mí o. lọmọ olómù ń ṣe ìtàlẹ́ fi lẹ́mọ̀ lọ́njọ́ sí. lórí ìdásígbà lọ́nà tó mú. èwú ìyẹn ti dómù àdọ̀tún. àtẹ̀tẹ̀gún ìyẹn ti dómù àdọ̀tún bá ń tẹ́ o. ìwọ dọ̀tún bẹ́ẹ̀ wúde mi. ṣé wọ́n wá nígbà ìkọ́jọ́ ọ̀tún lọ nílé bàbá tó bí yín lọ́mọ gangan òmùmọ̀ sí ọmọ àpéwò. ọmọ àbọ̀rọ̀kọ̀ lánìyàn o. ọmọ àbọ̀rọ̀kọ̀ lówó lọ́wọ́ ni wọ́n nílé àwọn bàbá rẹ̀ gangan. ó ti sọdún èyí náà o. ọmọ olómù ńlá pẹ̀rún. ọmọ ọlọ́lá ńlá gògó àtìgbà tí bẹ́ẹ̀ lọ́nà tó mú. òmùmọ̀ sí nìyó o. Ìgbòho bẹ́ẹ̀ lẹ̀ ìgbò fẹ́ wá ní owó ńláńlá. aṣọ ńláńlá ni bàbá yìí fi fẹ́ ni. ló fi jẹ́ ìgbò bẹ́wúrẹ́ bá nù lómù. wọ́n ní mọ̀ mú lọ́wọ́ rárá. ìyẹn bàbá tiwa yìí ṣe gbẹ́ràn. àgùntàn gbọ́lọ́jọ́ lọ́ba nù lómù. wọ́n pẹ́ mọ̀ mú lọ́wọ́ rárá o. ìran bàbá tiwa yìí ṣe gbẹ́ràn. àmọ́ tó bá yẹ́yẹ́ lónù lómù o. wọ́n ní mọ̀ mú lọ́wọ́ rárá. ìran bàbá tiwa yìí ṣe gbẹ́ràn. bàbá wa jẹ́ ọmọbìnrin o. tó pupa àbí tó dúdú tó dùn rí o. tó jẹ́ ìfúnjọ èyí mẹ́nu kún ìbàdí àrán lọ́bànú lómù. wọ́n ní ọmọ òwúlẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ wá rárá. ẹlẹ́sìn ni ẹ̀rọ wa kó wá pé bàbá tiwa. ilé wa lọ́mọ yìí ti wá ṣeré oge. òmùmù sí ọmọ àpéwò. àìkọ́tù mi o. ó ti sọdún èyí náà o. ó wá nífẹ̀ẹ́ ìsàsèmọ́ lásọ̀bà yẹn alára. aláàjì Awal ló pé mọ́ kí ọ o. brasham gbogbo olóyún bá rú wá pátápátá ní mùsí gbogbo olè káfàtà. ó ní kí n wí fún ọ wípé o. òjòjò ní sowó kówó mọ̀lẹ́ náà jà kókókó lára ọ̀tá lé ó ní kókókó lára rẹ̀ mọ̀lẹ́ lọ́jọ́ kọjọ́. Mariam ẹlẹ́mìí kan àti Mufutau ẹlẹ́mìí kan láti Amẹ́ríkà. àwọn méjèèjì pé kí n wí fún ọ wípé o. wọ́n nígbà ọdún kan ní kó wọ́n jẹ́ fún ọ lọ́jọ́ kọjọ́. wọ́n lóun ní báwọn nájà wàràwàrà láyé ń bí. wọ́n lóun táyọ̀ ògbésí ọlọ́wọ́ wọn wá ní béèrè. wọ́n ní kí n wí fún ọ wípé o. happy birthday to you o. tú bàbá ikọ̀ tó olóríire ti sọjọ́ mi lónìí. bí wọ́n bá wá bí ọlẹ́ wípé o. ta ló kàn rí ewì sí ọ létí náà. jẹ́ kó máa yẹ̀ wọ́n wípé ọ̀pá lájà akéwì tó mọ̀ òye ni. wípé akéwì ọ̀là ló ń kíyọ̀ o. ọmọ òṣèpá.